bọ́jọ́ bá pẹ́ títí ọjọ́ àpín o bọ́nà bá jìnnà jìnnà àdópin o àti sáré àdópin aré àmàtìjìyà àdópin ìyà o àti sunsun àti kan ògiri ó má ti gbẹ̀yìn kọ́ lọ́tẹ̀ ìmọ̀ o bẹ́ẹ̀ ni o. ilé òní gbóná kárẹ́nu omi kọ́lé ayé òní kóró kálọ̀ dífá ọ̀run wo láyé náà la ó wà títà ó fi ṣẹ́gun lójú àwọn ọlọ́tẹ̀ ẹkún akọjá òkùnkùn ajímọ́lẹ̀ fáwa ọmọ Yorùbá ọjọ́ ayọ̀ súnmọ́lé o. di láéláé pọ́n gbá ó mà di láéláé pọ́n gbá Yorùbá ò ní dọ̀bálẹ̀ ẹ̀fẹ́ nìkan ó di gbẹ̀yìn kọ́ lọ́tẹ̀ ìmọ̀ o. yé ẹ dìde dìde bí ológun ẹ bá jàgà sílẹ̀ o ẹ rántí àtọmọdọ́mọ kò ní sún wa kò ní rẹ̀ wá tá ó fi ṣẹ́gun tẹni tó dé ó sàn ju ẹni tirẹ̀ ń bọ̀ bẹ́ẹ̀ ni ò ní dídúró kẹ́dúró gbọ̀n kẹ́dúró gbọ̀n kẹ́dúró gbọ̀n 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 àtùpàgbé oníkànnì o bí ẹ bá sùn ẹ gbé ọjọ́ ayọ̀ súnmọ́lé o. bí a bá kú tí a bá jí àwọn mẹ́ni rè fẹ́ràn ẹni bá ṣàìsàn wò ni yóò lè mọyì àlàáfíà bí a bá ṣaláìní ká tó wá ní a ó mọyì ìgbà bá ń fojoojúmọ́ jẹun ata ó dífá fún Yorùbá tí í ṣe ọmọ òdòdó. ìbá wa lẹ́yìn tiẹ̀ lágbára Ọlọ́run mo kí onílé mo kàlejò mo kí gbogbo ojú tó wò mí káàkiri gbogbo ayé mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi káàkiri gbogbo ayé pé compliment of the season fún yín o happy Christmas in arrears gbogbo yín ni mo kí o ní agbára Ọlọ́run ọdún yìí tí gbogbo ẹ̀yin kìrìsìtẹ́nì ṣe kárí ayé kò máa níjọ́nù ọdún ìbànújẹ́ kò níjọ́dún gbẹ̀yìn fún yín láyé ìwòye ọdún tó ń bọ̀ a ní dìde ìṣẹ́jú kan fún yín o wọn ò ní dìde ẹ̀fẹ́ mi náà lágbára Ọlọ́run mo wá ṣe ládùúrà wípé ọdún tuntun New Year 2022 tó ń bọ̀ lọ́nà tá dojúkọ wáyé yóò bá wa láyé láyé àti láyé dùnnú tọmọ taya tọkọ tẹbitara lágbára Ọlọ́run èyí kọ̀ọ̀kan nínú wa ọdún náà ní dé bá wa nù sàárè kò ní dé bá wa lọ́gbà ẹ̀wọ̀n kò ní dé bá wa ní hospital o báàdì kan náà ni pé kò mà ní dé bá wa níbi tí a ò fẹ́ níbi tá a fẹ́ láyé láyé àti láyé dùnnú lọ́dún náà ó dé bá wa mo kí yín lẹ́ẹ̀kan sí o wípé ẹ kú àjọyọ̀ àkú dùnnú tó Elédùmarè ọba òkè gbogbo owó tá a ti ná fi ṣọdún yìí Ọlọ́run ó dá padà fún wa nílọ́pọ̀ ilé wa ò lékún ìgbà wa ò lékún àwo wa ò lékún lágbára Ọlọ́run tó ẹ wá kan fìdílé o tàbí kẹ́ fìdílé nǹkan torí pé ètò Yorùbá Nation Now náà lè fẹ́ jẹ̀gbádùn ẹ̀ báyìí mo sì rọ̀ yín pé ẹ bá mi ké sí alára ẹ ké sàjèrò ẹ ké sọ́wọ́ ọ̀rọ̀gún àga wípé ètò Yorùbá Nation Now tún ti dé ta o ti gòrí gbá ẹ jẹ́ kí oníkálùkù ká wá fetí wa gbéyàwó ọ̀rọ̀ ká sì wá gbádùn ètò yìí àjẹgbádùn ni o lágbára Ọlọ́run kí n tó máa bẹ́tò yìí lọ ẹ gbìyànjú ẹ̀yin tí ẹ ò bá ti subscribe fún wa ẹ wo ibi tí wọ́n kọ subscribe sí kẹ́ bá wa tẹ̀ kẹ́ dára wa ní ti pátápátá bákan náà ni wípé ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ mi tẹ́ subscribe fún wa ṣùgbọ́n tẹ́ ẹ ti tẹ notification bell báyẹ̀ bẹ́ẹ̀ ṣe máa ń bi mí léèrè bàbá tọ́jọ́ mẹ́ta kí tún ní latest kò tẹ́ mi lọ́rùn tẹ́ ẹ bá ti tẹ notification bell yẹn ẹ wo àmì aago yẹn tẹ́ ẹ bá ti tẹ̀ àwọn nǹkan kan yọ sí yín ibi tí wọ́n kọ ALL sí yẹn oníkẹ́yìn sátẹ̀ ẹ rí i pé yóò di dúdú tẹ́ ẹ bá ti tẹ̀ ìtumọ̀ ẹ̀ ni pé gbogbo ètò tá a bá ti ń ṣe lórí channel wa yìí wọ́n á máa gbé wá fún yín wípé wọ́n á máa gbé alamí ẹ̀ wá fún yín pé lórí BGI TV ètò kan tó ti jáde síbẹ̀ o ẹ lè máa rí mi wò ní kedere news wa ní ẹ máa rí wò àtòjúmọ́ aláyọ̀ àtàwọn ètò rẹpẹtẹ tó kù tá à ń ṣe lórí channel wa tó
bóyá ẹ̀jẹ̀ á gbé agbada tò ní kaná ká lè jọ jẹ oúnjẹ náà lájẹgbádùn torí kó dá mi lójú pé oúnjẹ onígbádùn náà ni a fẹ́ sè tá a sì jọ jẹ. ẹ wá jẹ́ fàsìkò yìí sọ̀rọ̀ sí ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ mi tí ó dáa kí n má rẹ̀ níkẹ́ni nínú yín tó máa sọ pé bàbá gbàgede níbo ni kẹ́rọ̀pléènì yín balẹ̀ sí o níbo ni ká bá yín fi tírélà gbé ẹ̀bùn Christmas ti yín wá sí kò sẹ́nikẹ́ni ìjọ Boxing Day tí wọ́n pín ápà ìrẹ́nikẹ́ni sọ pé ápà ti bèrè mo challenge yìí o yá ẹ má jẹ́ máa gbọ́ gbàgbàgbàgbà nínú àkáǹtì mi kẹ́ bá fowó kan Christmas tèmi ránṣẹ́ máa lọ rà fúnra mi mo rí bẹ́ẹ̀ bá gbé ápà wá ó ti bọ́ mi ò gbà mọ́ mi ò gbà ápà mọ́ tó bá sì jẹ́ aeroplane lẹ́fẹ́ fi ránṣẹ́ kó wá jálẹ̀ ó dáa máa gbà yẹn náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó lágbára Ọlọ́run ọdún ayọ̀ báyìí òun náà la máa ṣe ẹ ṣeun mo dúpẹ́ tó lórí ọ̀rọ̀ Yorùbá Nation ká má parọ́ mo kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ máa ń fetí gbọ́ Yorùbá Nation tí a máa ń ṣe torí pé ó fẹ́ lè má kù ju pé a kàn ń sọ̀rọ̀ lásán lórí ètò yìí lọ lórí Yorùbá Nation ọ̀rọ̀ lásán ló dẹ̀kú tá à ń sọ gbogbo fọ́ọ̀bù wa olóyè ò gbọ́dọ̀ ṣe Christmas bẹ́ẹ̀ olóyè ò gbọ́dọ̀ ṣe kinní kan kí la wá fi dà kí la ṣe sí kí ni tá a ṣe olóyè Sunday Igboho padà ṣe Christmas ní Benin Republic aláìnílàákàyè kan tiẹ̀ dìde wọ́n sẹ́ndì fídíò yẹn sí mi lánàá pé kí n wo bí àwọn èèyàn ṣe ń folóyè ṣẹlẹ́yà ìkan náà bloggers mi ní dárúkọ ẹ̀ torí mi ò ń báyàn jẹ́ ó dìde ó ní olóyè Sunday Igboho has been released to celebrate Christmas in his house nígbà tí mo wo fídíò yẹn kò tí ẹ̀ sọ tó jọ mọ́ ọ̀rọ̀ pé wọ́n release olóyè Igboho nú ẹ̀ òun kàn sọ táìtù yẹn láti fi wá èèyàn ṣé àrídìkù olóyè Igboho ni àbí kí ni ká pè é ṣé àrídìkù ẹ̀ ni àbí kí ni ká pè é oníkálùkù ṣe ọdún pẹ̀lú ìdùnnú lọ́dọ̀ ẹbí ará ojúlùmọ̀ àtọ̀rẹ́ ṣùgbọ́n olóyè Sunday Igboho àwọn ẹbí ẹ̀ wà ní Germany ìyá ẹ̀ wà Nàìjíríà kò sí kankan tó fojú hàn bẹ́ẹ̀ tó fi lọ ṣe Christmas ní ìlú Benin nílùú tí ò mọ̀ rí nílùú tí wọn ò mọ̀ rí kì í tún wá ṣe nínú ilé nínú incarceration tó yẹ kó rí bẹ́ẹ̀ gbogbo wa la pariwo ẹ jẹ́ kán folóyè Igboho sílẹ̀ àwọn tó gbé placard gbé àwọn tó ṣe gbogbo ẹ̀ gbé ẹ jẹ́ ká folóyè Igboho sílẹ̀ kò gbọ́dọ̀ ṣe Christmas síbẹ̀ o tó bá ṣe Christmas síbẹ̀ Igboho ṣe é sìn kí la fi dà so mo náà jókòó mo ro ọ̀rọ̀ yẹn títí pé action gan ló yẹ ká take èyí tá a bá fẹ́ ṣe gan ni ká mọ̀ gbogbo àwa sọ̀rọ̀sọ̀rọ̀ èyí tá a sọ nínú ọ̀rọ̀ yìí fẹ́ tó action gan ni ká take owó àríra kájọ sọ̀rọ̀ pọ̀ kí ni ká ṣe ìgbésẹ̀ wo ni ká tún gbé kí wọ́n lè fi ọmọkùnrin yìí sílẹ̀ èyí tí mo rí pé ó kàn nísìnyí nìyẹn ìtàsí ni wọ́n gbọ́ ọmọkùnrin yìí sí kì í ṣòun nìkan ló kọ́ bẹ̀rẹ̀ fọlọ́run bàbúrà àwọn èèyàn ti ń clamor fún Yorùbá Nation látàìmọye ọdún kódà láti ìgbà tó lóyè Igboho ti ń wọ pátá láwọn èèyàn ti ń sọ̀rọ̀ kí Yorùbá dá dúró látàyé Awólọ́wọ̀ ní Yorùbá ti ń sọ̀rọ̀ pé kán dá dúró olóyè Igboho tọkàn sí sojú yìí òun kọ́ ló bẹ̀rẹ̀ rárá o ó kàn wá jẹ́ pé lásìkò tiẹ̀ ó lẹ́ni lẹ́yìn ṣé Yorùbá sì ní tájá bẹ́ni lẹ́yìn àpọ̀bọ̀ ṣùgbọ́n àwọn ẹni tó yẹ kó ní lẹ́yìn kọ́ ló ní lẹ́yìn yìí àwa ọ̀dọ́ la wà lẹ́yìn ẹ̀ àwọn àgbààgbà tí wọ́n jábẹnu gan wọ́n panu mọ́ wọ́n ń wò ní wọ́n ló ti sọ̀rọ̀ sáwọn jẹ́jẹ́ mọ̀ pé olóyè Bọ́lá Ìgè mo fẹ́ lè sọ pé tí ò bá tá a bá ṣọ́ra bóyá ni ò jẹ́ ikú Yorùbá Nation olóyè Bọ́lá Ìgè kú bóyá ni ò jẹ́ kú kí Yorùbá dá dúró òun fi pa olóyè Bọ́lá Ìgè mi ò mọ àwọn tó pa o àmọ́ àwọn tí wọ́n pa mọ́ra wọn Ọlọ́run ló lò wọ́n sábàbí Ọlọ́run ló ń pààyàn òun ni ẹ tásìkò ẹ̀ bá ti tó ló máa ní kí màláìka kú lọ mú lọ àmọ́ á lo àwọn kan sábàbí
àwọn tó lọ ń lò sábàbí aburú fún olóyè Bọ́lá Ìgè mi ò mọ̀, ṣùgbọ́n lọ mọ̀ wọ́n. Ṣùgbọ́n kí wá ní kí lẹ̀ṣẹ̀ tó ṣẹ̀, mo fẹ́ sọ pé fídíò tẹ́ fẹ́ wò yìí ni. Nígbà tí mo rí fídíò yẹn tí mo gbọ́ ọ̀rọ̀ tó lóyè Bọ́lá Ìgè sọ, ó fún mi lára pé ṣé kìí ṣe ibi tí wọ́n ti fi ojú sí bàbá yìí lára rèé. Torí ọgbẹ́ tó bá ń sọ tó sọ yìí àwọn kì í nífẹ̀ẹ́ sí, àwọn tó bá wà nípò láìkí ẹ̀, wọn láìkí káwọn èèyàn máa sọ irú ọ̀rọ̀ yẹn tó bá ti jọ mọ́ oní kí Yorùbá dá dúró, kí Yorùbá gba freedom. Wọn ò fẹ́ gbọ́ freedom Yorùbá, wọ́n ti sọ Yorùbá di ẹrú, wọ́n ti rò pẹ̀rú ni Yorùbá ṣe kú. Bí àwọn ìlú òyìnbó ṣe ń fi Nàìjíríà ṣẹrú ní Nàìjíríà náà fi Yorùbá ṣẹrú, òwò ẹrú sì ti kọjá. Olóyè Chief Bọ́lá Ìgè, ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn, ọ̀rọ̀ yẹn jẹ́ ọ̀rọ̀ tó touch mi. Mo wá jókòó, mo wá rò lọ́kàn mi pé àbí ká sọ pé ọ̀rọ̀ yìí ni wọ́n ṣe pa ọmọkùnrin ìdánù ni. Mo ń bọ̀, ẹ jẹ́ ká jọ gbọ́ ohun tí olóyè Bọ́lá Ìgè sọ. Mo ń bọ̀ lọ. Àwọn kan jẹ́ àwọn ọmọ wa tí wọ́n ní iṣẹ́ dáadáa lọ́wọ́ tó jẹ́ pé inú wa sì dùn wípé Ọlọ́run bùkún ọ̀pọ̀lọpọ̀ wọn ti bá ọkàn wọn dá májẹ̀mú wípé ní agbára Ọlọ́run by 2000 AD òmìnira máa dé fúnlẹ̀ káàrọ̀ òmìnira. Èmi sì mọ̀ dájú wípé Ọlọ́run Oòduà, Ọlọ́run Ọ̀rànmíyàn, Ọlọ́run Ọbáfẹ́mi Awólọ́wọ̀, Ọlọ́run Adékúnlé Ajáṣin amúwadé ilẹ̀ tuntun náà níbi tí ẹ̀gbin, ìyà àti ìrẹ́jẹ kò ní sí fún ọmọ káàárọ̀ òjíire mọ́. Tàbá ń sọ̀rọ̀ nípa ilẹ̀ ìlérí tí a fẹ́ lọ yìí, àwọn tí ọ̀rọ̀ òye wọ́n máa kù bí egbére. Lójú àwọn egbére tí mò ń wí, ó dàbí ẹni pé ohun ẹ̀yẹ ni kí ènìyàn máa wà nínú ẹ̀gbin, nínú ìyà, nínú ìrẹ́jẹ. A bá sì fojú wo, kì í ṣe àwa Yorùbá nìkan nìyà ń jẹ ní Nàìjíríà. Bí Yorùbá ti bọ̀ wọ́n ní àrùn tó ń ṣe ojì náà ló ń ṣọ̀ọ́dún. Ohun tó ń ṣe Abọ́yadé ń kọ́ o. Ìyà tó ń jẹ Ṣógbẹ̀yìn l'Abẹ́òkúta ń kọ́. Òun náà ló ń jẹ Súlè ní Kòńtàgò. Èmi tó bá ń pa bàbá Búwà ní Adó-Èkìtì kọ́, tí ó yàtọ̀ sí èyí tó ń pa Ìkejùkù ní Abakaliki. Nígbà tí mo sọ Ìkejùkù ní ìsìn, wá rántí tí wọ́n láyé ló ń jẹ́ kí rántí o. Nígbà tí a wà ní Òbúgà, ẹ̀yin náà àti gbọ́, olóyè Akíntọ́lá ló ń pe Ọ̀gá ní Òbúgà. Ó wá polongo ẹgbẹ́ NNDP Ìdẹ́sà Òkè ló ń bí ọjà wa ẹ̀kẹ́ tí wọ́n ti kọjá ẹ̀sà wípé ẹ̀ lọ sókè bẹ̀sì. Ilé àwọn Ìkejùkù ló. Ẹ̀jẹ̀ bọ̀ àwọn aláìṣe action group àti NCNC àwọn adé ọ̀gá àgbà yẹn ló bá kúkú mú Ìgè àti Ìjùkù ló bá pa á lọ́wọ́. Mi mọ̀ bóyá Bọ́lájí wà ní, tí Bọ́lájí bá wà ní kó gbọ́ ilé yìí o, torí tó bá di ọ̀rẹ́ mi á sọ fún ẹ. Chief Akíntọ́lá ó lọ sí òde ló wá ní wọ́n máa sọ men of integrity bẹ́ẹ̀ làwọn kan wà ní tí
ṣe o ti gbọ́ ṣùgbọ́n yẹn Àkúrẹ́ ìlú àwọn olú àti fásọ̀rọ̀ tí ilé ìṣẹ̀lẹ̀ mú ìbájútọ́lá ló ṣe kàmpéyìn gbogbo ẹni àwọn òsì kó náwó sókè wọn gbogbo wọn náwó sókè gbogbo ẹni àwọn òsì kó náwó sókè gbogbo wọn ọwọ́ ni mo ti ń bọ̀ ní mo rẹ́ ní ajá sí. ṣé ẹgbọ́n tí bàbá yìí sọ láti fi yé wa pé kì í ṣe olóyè Sunday Igboho ló bẹ̀rẹ̀ Yorùbá nation àbí èròǹgbà wípé kí Yorùbá dá dúró ṣùgbọ́n tó yani lẹ́nu ni pé àwa àrọ́mọdọ́mọ ọ̀tẹ̀ tiwa yìí ni wọ́n wá sọdógun ni wọ́n sọ dẹ̀gbà tá a bá ṣọ́ra àfèsì kó má jẹ́ pé ikú tí Bọ́lá Ìgè kú òun náà rèé bóyá àwọn nǹkan tó sọ̀rọ̀ tó bí wọ́n nú tí wọ́n fi pàdánù Ọlọ́run ó kúkú ṣàánú wa tó ní constitutional conference tí wọ́n ṣe tàbá rántí àrí pé wọ́n ṣe constitutional conference ní ìgbà kan ní Nàìjíríà yìí tí wọ́n fi ń ronú pé kí ni nǹkan tí Nàìjíríà fẹ́ gan kí ló yẹ ká ṣe báwo la ṣe lè fi solution sí gbogbo àwọn wàhálà tó wà nílẹ̀ láàrin Nàìjíríà tó jẹ́ pé at the end of the day gbogbo tí wọ́n conclude lé lórí kò tí ì tán múlò torí pé òun ìran kan kó máa fi ìran kan ṣe ẹrú wọ́n sọ ọ̀rọ̀ gidi nínú conference yẹn lórí pé kí Nàìjíríà yẹ yáwó mọ́ lórí kí ni owó yíyá tá à ń yá báwo ló ṣe bà ti Nàìjíríà jẹ́ kí ló ṣẹlẹ̀ lénìí kí ni tó yẹ kó ṣẹlẹ̀ ọmọ ẹlẹ́ran ni wá tẹ́lẹ̀ tá à ń jẹgun oríṣiríṣiríṣi ló ṣẹlẹ̀ sí tó jẹ́ pé kò sí tó yẹ kó kàn wá rárá kọ́sílọ́kàn Nàìjíríà pẹ̀lú pàlọ́ yàwó níbi tá a lówó dé àmọ́ torí páwọn kan ti rò pé ìran àwọn ló ní àwọn gbọ́dọ̀ máa kó wọ́n á kó náà tán wọ́n á tún kó ìtí wọn ò lè jẹ tán ìgbésí ayé kìnìún ẹ wo kìnìún bí kìnìún bá máa pẹran kì í lé ẹran kékeré pa ẹran tí ò lè jẹ tán fọ́sẹ̀ kan lóhun ní kó pa kò sí ń jẹ ẹran ọjọ́ kejì Yorùbá kan máa pòwe pé kìnìún tí kì í jẹran kàsì kìnìún ò ń jẹ ẹran ọjọ́ kejì ẹran tí kìnìún máa jẹ ẹ̀jẹ̀ gbọ́dọ̀ máa kán lára ẹ̀ báyìí ẹ̀jẹ̀ yẹn lòun nífẹ̀ẹ́ sí pàápàá jùlọ tó bá jẹ́ tẹ̀jẹ̀tẹ̀jẹ̀ inú àmàdùn àmàpọ̀nù láni ìgbésí ayé kìnìún yẹn làwọn èèyàn wá ń lò owó tẹ́ mọ̀ pé ìran yín 13 ò lè lọ tán tẹ́ ń kó àwọn tó dẹ̀ nídìí owó yìí rèé pé kán fi ṣe nǹkan dé sílùú fún wọn ọ̀rẹ́dì láti ná síbẹ̀ Nàìjíríà parapọ̀ ń gbà yẹn pé káwọn ronú káwọn jọ jókòó sọ̀rọ̀ kí ni nǹkan tí tá a fẹ́ kí ni tá a tún lè ṣe tí ilé fi gòkè kí ni tó yẹ kó ṣẹlẹ̀ pẹ̀lú owó tó waste kí náà fi dà ẹnìkan dìde nínú constitutional conference yẹn orúkọ ẹ̀ jẹ́ Matthias Ofoboche lára àwọn delegate tí wọ́n yàn ní tí Matthias yẹn sọ ló padà ṣẹlẹ̀ sí Nàìjíríà yìí tó sọ ló fìyà jẹ Yorùbá dèní tó sọ ló fà á tọmọ Yorùbá fi ń ṣerú lẹ́ni ọlọ́mọdé àṣẹrú mo fẹ́ ká gbọ́ ọ̀kan tí Matthias yẹn sọ ká tó wá mọ̀ pé ìbò gan ló yẹ ká gbélú ìgbà báwo lọ̀rọ̀ Yorùbá ṣe lè kú òun ká kàn sọ̀rọ̀ lásán stúdíò kí la fẹ́ ṣe gan báwo la ṣe lè rìn tí Yorùbá fi lè gba tó wù wọ́n kan gbà mò ń bọ̀. Mr. Chairman, the Secretary to the conference, distinguished delegates, I will be very brief. There will be no padding. I wish to thank the President for this opportunity for re-engineering the country. I wish to go straight to say
that the problem we have in this country is because we have suffering from mental slavery. Over 300 years ago, our parents sold our brothers and sisters into slavery. 300 years later, we are not different. We are still selling ourselves into slavery. There is no originality in this country. This is the root of the problem we have. Those days, the price for the slaves were trinkets, beads, gunpowder, gin, thank you very much, and so on. The price today is foreign aids. The price today is political influence. The problem we have is not of our own making. And unless we address those issues, our collusion with the colonial masters is going to cause us more problem. If we look all around, look at the ceiling, there is nothing that is new, nothing indigenous in this hall. The country itself is not indigenous. Even the coup, we are blaming the military. Even the coups that we have is not of our own making. I believe there is the author of one of the books I have read in this conference who stated that the idea of a coup was first suggested in one of the military conferences they attended in America. I will go straight to read, with your permission, Mr. Chairman, what the respected Alhaji Shehu Shagari has put in his book. And I ask every member here to get that book, because I know most members here have the book written by Clinton, but they have not bought the book written by Haji Shehu Shagari. And I'm going to quote what he has written. Quote, I was particularly struck by a conversation I had with a Greek professor attached to an international agency in Geneva. He told me his opinion of why West Europeans were supporting the rebellion against Nigeria. It was, he said, common among Westerners to sympathize with the underdog in any dispute, which in this case happens to be the Eastern Igbo. But what was even more important to the West was that Nigeria was a potential rival power in Africa, a force which had to be checked before it becomes a threat to Western European interests on the continent. The Biafran challenge, accordingly, provided a suitable opportunity to trim Nigeria's growing wings. He said that according to certain estimates, Nigeria was sitting on a keg of oil, which, given a suitable condition, would make it so rich in just 10 years, that is by 1978, that Nigeria would not require any aid from Europe. Indeed, Nigeria would be in a position to assist other African countries, especially the poorer ones, and thus undermine an important basis on which European influence was exercised over them. I underline that. He did not therefore think that Europe would stand idly by and watch Nigeria become to Africa what the United Nations had become to Western Europe. The rebel enclave, on the other hand, could be encouraged to become a rich but small and manageable African country, which would still be dependent on the West, just as some small oil-rich Arab countries have been. Finally, he assured me that whatever happened in the future, the West would never allow Nigeria to develop to a position where its wealth and power
would threaten West European interests in Africa. Mr. Chairman, I don't need any comment. Thank you very much. Ságbàsúlà àti máa wálé iṣẹ́ tó kójú òṣùwọ̀n láti bá ní ṣètò ìwé ìrìnnà ní kókó. Ọpẹ́ o. Ṣíṣe ìwé ìrìnnà dìrọ̀rùn ká bá ní ṣètò ilégbèé fún ìgbádùn àkókò ìsinmi lẹ́nu iṣẹ́, ìrìn àjò afẹ́ fún àwọn akẹ́kọ̀ọ́, lílọ sí Mẹ́kà òun Jerúsálẹ́mù, ó fẹ́ lọ kàwé lókè òkun, iṣẹ́ kíkọ́ lókè òkun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Force Excellent Able Travels and Tours Limited wọ́n gba òǹtẹ̀ lọ́dọ̀ ìjọba pẹ̀lú àwọn àjọ elétò ìrìn àjò ojú òfurufú. Force Excellent Able Travels and Tours Limited àwọn gan lọ́ba láti bá wa dòwò pọ̀. Ẹ lè pe 09055052472. Ẹ sì lè tẹ àtẹ̀ránṣẹ́ sórí +639 174 163 562. Wọ́n wà ní nọ́mbà 45 Shokenway Òkè Ìjẹun Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn. Ẹ lè kàn sí www.excellenttravels.com.ph. Force Excellent Able Travels and Tours Limited ìrìn àjò dìrọ̀ Tours Limited wọ́n gba òǹtẹ̀ lọ́dọ̀ ìjọba pẹ̀lú àwọn àjọ elétò ìrìn àjò ojú òfurufú. Force Excellent Able Travels and Tours Limited àwọn gan lọ́ba láti bá wa dòwò pọ̀. Ẹ lè pe 09055052472. Ẹ sì lè tẹ àtẹ̀ránṣẹ́ sórí +639 174 163 562. Wọ́n wà ní nọ́mbà 45 Shokenway Òkè Ìjẹun Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn. Ẹ lè kàn sí www.excellenttravels.com.ph. Force Excellent Able Travels and Tours Limited ìrìn àjò dìrọ̀. tó ọ̀rọ̀ tọ́rọ́kùnrin sọ òun náà ni a gbọ́ yìí. Gbogbo ohun tó sọ yìí kò sí rọ́ńbẹ́ o. Owó tí wọ́n yá wa nísìnyí kò yàtọ̀ sówó ẹrú ẹlẹ́ẹ̀kejì. Pàápàá jùlọ ṣe ti ẹ̀rí China àwọn ti wá dọ̀gá wa pátápátá. Bóyá àwọn nìkan ni wọ́n kó wa lẹ́rú ẹlẹ́ẹ̀kejì ni kò yé mi. Britain kó wa nìkan nísìnyí bóyá ní òjẹ́ China ló kẹ́lẹ́ẹ̀kejì. Àfẹ̀sí kó má jẹ́ pé gbogbo ọmọ Yorùbá ọmọ Nàìjíríà ni wọ́n ti fi yáwó tán. Kó bá kàn dìgbà kan ká má rí pé mo máa ń sọ̀rọ̀ bí eré ń gbà míì. Kó bá dìgbà kan máa lọ àfẹ̀wọ̀ mọ́tò ni wọ́n fọwọ́ táàpù wa. What is your name? Ẹ bá dárúkọ ìwé tó gbé dání wọ́n àyẹ̀wò wá ní oníṣòwò wọ́n ti fi ẹ́ yáwó. Ọlọ́run kó ṣàánú wa lórí ẹ̀ ni. Ọ̀nà tí wọ́n fi ń sanwó ẹrú tí wọ́n kó wa ń gbà náà arákùnrin sọ ṣàmọ́ tó sọ mírọ̀ nígbà yẹn kó mírọ̀ kó ẹyin oríṣiríṣi nígbà náà ni wọ́n kó fáwọn bàbá wa. Àmọ́ lónìí political connection nìkan bá ti jẹ ó di kó lọ ọ̀dọ̀ wọn kó lọ máa seek recognition kán lè tìjọba ẹ̀ lẹ́yìn. Àlédádúró àlédásọ àlédátọ̀. Àmọ́yé ọmọ Yorùbá tó jẹ́ pé kì í ṣe Yorùbá nìkan the same thing ló ṣẹlẹ̀ sí gbogbo Nàìjíríà àfi àwọn àríwá. Àfàwọn àríwá. Ẹnìkan sọ̀rọ̀ kan fún mi láìpẹ́ yìí ká lè mọ̀ pé tá à ń sọ kì í ṣe ṣeréṣeré. Àwọn ẹni yìí mọ bí wọ́n ṣe ń ná owó ìlú yìí. Àwọn gangan ni wọ́n wà nídìí owó ìlú tí wọ́n ná. Àwọn ni wọ́n wà nípò àṣẹ. Ìtọ́ bá sì sọ ló ṣẹ, ìtọ́ bá fẹ́ kọ́ṣẹ ló máa ṣẹ. Ìgbín ìlàkọ̀ṣẹ lọ̀rọ̀ wọn tó jẹ́ kóṣẹ báyìí tiẹ̀. Gbogbo ministries ẹ lọ ṣẹ́ẹ̀kì ẹ̀ àwọn náà wà bẹ́ẹ̀. Gbogbo àwọn
ibi tó important Nàìjíríà yìí àwọn náà pínra wọn síbẹ̀. Ẹ mọ ibi tọ́mọ èmi àti yín wà. Ẹ tí ò bá ti ní opportunity láti lọ lóyìnbó tó dẹ̀ jẹ́ graduate ní Nàìjíríà ó di kó máa gun márúwá. Èèyàn máa wá wò pé bí mo kàwé ẹlòmíì kan tiẹ̀ ti gbàgbé bó ń kàwé believe you me. Ẹlòmíì ti gbàgbé tó níṣẹ́ tó ń ṣe iṣẹ́ ìwọ̀sí ni tẹ́ ẹ̀ gbọ́dọ̀ sọ pé tó kàwé lẹ bá ń bẹ̀. Táàrà lóyìnbó mi bá pè mí máa ń dọ́tọ̀ máa sọ pé àpìtì yín o ẹ̀yin tẹ́ ń gbénu yẹn báwo lẹ ṣe manage ní choice àfi ká manage. Gbogbo akọ́lá lè lọ lóyìnbó kọ́ wá jẹ́ kí ìlú ìdá fún wa láti gbé problem ni. Fúlàní ṣe tiẹ̀ Yorùbá bá béèrè ẹ̀tọ́ ẹ̀ ní kán lọ gbé wọn kán tì wọ́n mọ́lé ọmọ ọlọ́mọ ẹni ẹlẹ́ni láì tí kú ìyá dẹ̀ fojú sunkún ẹ̀ láì tí kú ẹ̀ ẹ̀ rí pé ìnira tó tó yẹn ìyà tó tó yẹn ò sí. Kéèyàn rántí ọmọ ẹ̀ bá kó dẹ̀ kú sẹ́kún láì ṣe pọ́mọ náà kú láì ṣe pọ́mọ náà nù ó wà níbì kan nítorí ìyà fúlù. Yorùbá náà torí ọjà tó níta ló jà lẹ́kùnlé òun. Gbóò torí ẹnìkan wà níbi tó wà nítorí àwa Yorùbá ni. Pẹ̀lú ẹ̀ náà àwọn tí wọ́n wà nípò ilẹ̀ Yorùbá wọn ò tiẹ̀ ríro wọn ò rí gbọ́. Bẹ́ẹ̀ àwọn Fúlàní àwọn Haúsá àwọn ń túdọ̀gbà wọ́n tọ̀gbà yíra wọn kábàáyé ni. Àwọn fira wọn sípò lọ bẹ́ẹ̀ wọ́n fira wọn sípò aláṣẹ. Ntọ́ bá rí náà rí ntí wọn ò bá rí má díjú fún ni. Ntọ́ bá fẹ́ kó ṣẹlẹ̀ ni ètí tọ́ bá fẹ́ òṣèlú tọ́ bá fẹ́ kó ṣẹlẹ̀ tó bá ṣẹlẹ̀ wọ́n á kásù ẹ̀ lọ́wọ́ ara wọn. Instead káwọn èèyàn ti wá táwọn náà wà nípò tẹ́ lẹ́nu ọ̀rọ̀ dẹ̀ sọ̀rọ̀ dọ́là bẹ́gà ni wọ́n dà pásítálì bẹ́gà ni wọ́n dà náírà bẹ́gà ni wọ́n dà. Àwọn náà wá ṣe wọ́n bí ẹni tó dàgbàdo lẹ̀ fàdìyẹ. Ẹni bá fẹ́ dàgbàdo fàdìyẹ sì á rọ àgbàdo sínú agolo mímọ̀ bí wọ́n sì ṣe bẹ́ẹ̀ mọ̀bẹ̀ láyé àtijọ́ á máa wá mi agolo yẹn ìró yẹn làwọn adìyẹ máa gbọ́ tán máa wá bẹ́ẹ̀ náà náà ṣe ń ṣe wá sí lówó wa tán jí kó wọ́n á tún kó sọ́wọ́ wọ́n á tún máa wá mì èrò náà tún gbọ́ wọn bíbà wọ́n á máa pín fún wọn 200 àsìf pé ní future ẹ̀ṣọ́ wá já ní sọ́jà ní future kẹ́ wá ní future tọ̀kan má rí yín lò mọ́ kẹ́ ní future tọ̀kan má rí yín pé kẹ́ wá dìbò fáwọn ọmọ. Ẹ mọ̀ pé tí gbogbo bá ní future lò yìí tó ní kálukú wà òkè wọn ní ta sí wọn mọ́. Wọ́n á gbówó wọn dé fún dìbò àwọn èèyàn ní kó get out because àwọn èèyàn ti wà òkè and that's the more reason why tó fi fìyà jẹ àwọn èèyàn. That's the more reason why tí wọ́n ò fi ready láti dáṣẹ́ lẹ̀. That's the more reason why tó fi jẹ́ káwọn èèyàn oríṣẹ́ ṣe so that wọ́n máa rí yín wọ́n máa rí yín lò. Àwọn dẹ̀ mọ bí wọ́n ṣe ń fi ọwọ́ bo ti wọn mọ́lẹ̀ o. Kéèsì kan rè ní EFCC. Odidi Attorney General tá a pèlò lórí ọ̀gá ẹni tó yẹ kó máa gbé ẹjọ́ òdodo jáde. Wọ́n sì jọ sọ̀rọ̀ lórí fóònù ẹjẹ́ afẹjọ́ ṣègbè ẹjẹ́ akórí ẹ̀bọ̀gbó ẹ lọ pé lágbájá ó gùdù gan lọ́ọ̀yà tó strong ni kíákíá tá a bá ti sọ èmi náà gẹ́gẹ́ bí AGF Attorney General of the Federation èmi náà fọwọ́ sí la bá máa bí ti EFCC wọn ò jẹ́ kí EFCC ṣiṣẹ́ torí pọ́mọ tí wọ́n ní torí pọ́mọ wọn ní. Ẹ wo fídíò yìí kẹ́ ẹ gbọ́ ọ́díò tí mo fẹ́ play yìí ọ́díò jẹ́ conversation láàrin Màlàmí àtẹnìkan lórí kéèsì tẹni tí Màlàmí mú wá mọ̀ lórí kéèsì tí DSS ń bá fà
kẹ́ ẹ wo bọ́n ṣe plan láti dorí ẹjọ́ yẹn gbogbo kẹ́ ẹ gbọ́ bọ́n ṣe plan láti dorí ẹjọ́ yẹn gbogbo táwa Yorùbá ò wà nífẹ̀ẹ́ ara wa táwa Yorùbá ò plan kí la fẹ́ ṣe nítorí pé a ti wà nípò nítorí pé a rí nǹkan kan tó ń yọ sáwa lápò alúlù bámúbámú ni mo yóò mi ò mọ̀ pé ebi ń pọ mẹ́nìkan ọ̀kan mọ́ àwọn ẹni dẹ́ strategize lójoojúmọ́ báwo náà ṣe lè free àwọn èèyàn tiwọn báwo làwọn èèyàn tiwọn ò ṣe ní jìyà ẹnjìníà bá play audio yẹn kí wọ́n gbọ́ ń bọ̀. appeal da ka tura. Amma noticing is poorly prepared. Gaskiya is not to appeal na it will not enable the court above to set aside the decision of the lower court. It's not strongly prepared. It's not strongly prepared. Lawyer gaskiya he does not know much. Okay. Wallahi he does not know much. To yanzu kana da wanda zai iya mana prepare ne in ya so ko mu sallame shi. Ka gane? Ko abin da za ku kakkara in ya so sai mu ba su as advice wace gashi nan mun yi raise observation kaza mana so a ƙara kaza. Yes. Ina da lawyer because ba yawan lauyoyin ba ma ba su iya yin komai ba. In Kanu a gabi ne, da Kanu a gabi ma zai iya ɗaukan matan ma gaba ɗaya yayi abin a court of appeal. Kanu a gabi, SAN. Ya haka kace. Amma wannan Kanu a gabi is the best criminal lawyer a Nigeria. Ya haka kace ba da major thing. Duk abin da ya sa hannu a cikin ma EFCC ma they are afraid, judges are intimidated kowa shi. To ka san shi Amin nan wannan ne ya hada mu da shi. Malami shine ba da ma kuma a bar shi. To ka gani in ba ka ba da go for him ai. Really Kanu a gabi is the best wallahi. Yanzu why not ka samu muna mana wanda kake so ya rubuta something abinda kuke so. Okay, briefing. In kuka rubuta okay, let's so appeal. In ya so shi organ sai mu sa shi ya ƙara presenting masu lauyoyin ya ce ga yanda yake so what did they think. In ya so sai a biya. Anyway, okay, zan yi magana da wani lawyer because akwai wani lawyer a nan Lagos akwai lawyer a nan a Lagos wani yaro ne that's like 40 or 42 years old. He's the only one da yake iya battling na abubuwan EFCC. This is what he does. Kuma most of the lawyers are Abuja senior advocate ma suna consulting shi but he's not a senior advocate just a lawyer. Kasan yawanci ba su da lokaci ba sa yi da kansu sai su doki yaran su wanda ba su abun ba suke ba su cikin abun. Su ba su da lokaci sai damuwar su abun kuɗi. Yes. Yanzu ka sai ku yi magana da shi duk yanda kuka sai ka gaya mu. Okay, to zan kira shi. Yawwa, sannan na tura maka wannan Aston account din. Aston ɗin shi ne dama abin da ma lokacin da aka yi bincike da aka gani kuma lokacin contract ne da aka bayar lokacin shi Ogana Director of Navy Accounts shi ne aka saka 100 million account in based on aiki da aka yi and they presented an gama aiki an yi komi that was even the whole idea nan ne ma account in da EFCC suka yi sealing a lokacin yawwa ba ka san injunction ɗin ku kullum is a temporary thing. Wallahi if I know I could have advised him to quickly remove the money from the account da na ba shi yawon ga sani. To lokacin duk ba a sani ba ai. Yes saboda ana yin BVN ne. Duk account da ya revealing duka ake attaching haka ake yanzu. A lokacin ma da aka yi wannan ma ba a yi BVN ba ai ba dora ma account din ba BVN din shi akai ba. Okay. BVN din ya dora ma akai ba kuma yanzu EFCC ba sa ma magana shi wannan Aston din. Okay, ba magana ma. Ba a ma magana Aston account din. It is not even part of the case that they are talking about. Kuma an yi attach da an kulle account din daman? Kawai an dora mai restriction ne kawai abin. Akwai kudi a ciki? Akwai kudi a ciki, akwai 114 million a ciki. To ai malami this malamin nan yanzu shi yake controlling EFCC yana cikin hannun malami ne. Okay. In malami ya magana wallahi za a bude. Akwai account. Idan aka magana malami shi yake controlling na EFCC account na mutane da yawa yanzu ana budewa manyan cases.
yanzu an yi mishi magana ya ce mana dai zai yi, so ka san we are taking it easy ne shi ma wuce. Yes. Shi ba yana dealing da commission din cleverly. Yawwa, da abubuwa sun mai yawa kar ya je ya tsunduma kanshi kan wani abu. Wallahi haka ne. Sosai. Amma ka wa yake investigation din CMU ne suke yi? Investigation shi wancan first account din. Wancan first account in that was even the issue da aka samu, ka gane? Navy lokacin a 2015 December, Navy suka yi moving over 2 billion. Sai NFIU ta yi flagging. Da aka yi flagging sai Buhari ya ce ma NSA he should investigate. So da aka ja ka investigating shine aka tafi da su ya Alhaji shi yana director of naval account, aka tafi da cewa accounts and budget gaba ɗayan su da aka je da su EFCC. Da aka je da su na gan shi a wajen, na gan shi lokacin a Abuja. Yawwa, to lokacin sai suka ce a'a su sun samu clearance daga Attorney General. Na gaya mishi lokacin da Kabir yake gaya mu. Na ta gaya mishi ai moving kudi account away, but I don't know. Account ba kulle ba duka ai moving kudi a ciki. Yanzu dai ka duba muna in zaka iya kai investigating case na Aston din nan mene yake ciki, domin shi ba a ma magana shi. Sai kuma ka nemo muna yaron nan ka ce mishi gashi nan kana so ya duba ma wannan ya rubuta maka brief din. Sai ka tambaye shi ko me za a bashi da Allah. Okay, to shikenan. Ina ga CMU ma zan kira koliki na gobe a CMU. Zan tambaye shi akan Aston. Yawwa. To shikenan. Okay. To shikenan. To àṣírí ló tú tẹ́ gbọ́ yìí o. Àṣírí lọ́gbọ́n ló tú yìí. Bí wọ́n ṣe ń ṣe tí wọ́n fi fọwọ́ bora wọn lórí nì. Yorùbá ò ṣe tán o láti dìde mọ́mọ́ tiwọn. Ìbànújẹ́ tó tóbi gan ló jẹ́ fún mi pé olóyè Sunday Igboho ó ṣe Christmas nínú ibi tó wà ẹ̀. Gẹ́gẹ́ bí Muslim tó bá jẹ́ léyá náà ló bá ń bẹ̀ ni, bí ò bá ṣe ṣe ń bẹ̀ náà nìyẹn. Ká ní léyá la ṣe tán yìí kó má jẹ́ Christmas. Mo wá fẹ́ fi àsìkò yìí rọ ẹ̀yin tí ẹ jẹ́ àgbàlagbà. Wọ́n ní bànújẹ́ ló jẹ́ kí májèsí kó tójú àgbàlagbà rọrùn. Ọmọkùnrin yìí ti ń pẹ́ jù bí tó wà. Gbogbo ẹ̀yin tẹ́ bá nígbàgbọ́ sí ilẹ̀ Yorùbá, tẹ́ sì jọmọ Yorùbá tòótọ́, tẹ́ sì wà nípò àṣẹ. Ẹ̀yin ò ṣe jèbùrẹ́ káti ẹ̀lẹ́ ń bínú, ábọ̀ tó ní mi mọ̀ tó yẹ kẹ́ bínú sí, ṣùgbọ́n ká wá sọ pé ń bínú. Ẹ ṣe jèbùrẹ́ kẹ́ gbé ọkùnrin ìjáde síta, kẹ́ fi sílẹ̀ kẹ́jọ́ máa bá tiẹ̀ lọ. Àmọ́ kinní kan ni mo fẹ́ kó dá wa lójú. Ṣé rí Ọlọ́run ọba ẹlẹ́dàá, ọba tó jẹ́ kó máa ń fúnyàn ní long rope láti operate ni. Á gbàyàn láyè, á jẹ́ kéèyàn patú tóhun dáadáa, tó bá wá yájọ́ tó bá máa báyàn mú báyìí tó máa tó ń mò ń léèyàn kó tó múyàn. Ṣé bẹ́ẹ̀ kàtọ́ Fáráò àtàwọn ọmọ Ísírẹ́láìtì táwa ń pè ní Fìràhùn àti Bani Israel? Ṣé bẹ́ẹ̀ kàtọ́ wọn? Ẹ wo ọdún tí Fáráò fi fìyà jẹ àwọn ọmọ Ísírẹ́láìtì, kí ló wá padà ṣẹlẹ̀? Nígbà tó lọ sọ pásìkò tó, ẹ wo bí tó ti lọ gbé látorí kí wọ́n lóyún Músá títí tó fi di pé wọ́n bí Músá tán. Ó tún wá sọ pé ọ̀tá Músá yẹn gan ni kó tún tọ́ dàgbà nílé ọ̀tá Músá láàfin ló tún ti ní kó tọ́ Músá dàgbà. Kódà ó tún sọ owó ọyàn tí yẹ ń fún mu. Káfí lè mọ̀ pé kò sẹ́ńtọ́ Ọlọ́run ọba ò jù lọ. Gbogbo ẹ̀dá tó bá dẹ̀ sọ pé òun máa dáṣẹ́ Ọlọ́run dúró, àwọn ọgbọ́n Ọlọ́run máa lò ní sábàbí bí nǹkan yẹn ṣe máa ṣe é ṣe. Orí agbórin tèmi dúró sí rèé, orí tí mo dúró sí nìyí. Tí wọ́n bá sọ fún Sunday Igboho níwòye ọdún tó kọjá pé Christmas tó ń bọ̀ ò ní sí ní àárín àwọn èèyàn, inú cancellation inú ọgbà kan ló máa wà tí wọ́n máa tọ́jú ẹ̀ pamọ́ sí. A ní kó nítọ̀hún tú dànù kó pádà òtí àdáni. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ lajúlẹ̀ tí wọ́n ṣe ọmọ Yorùbá ṣìkàṣìkà síbàṣìbò,
ẹ̀yin nu Ọlọ́run nu. Gọ́fúnà Káyọ̀dé Fáyẹmí àwọn kọ́fọ́ yìí ṣé ẹ wà wí àpè wọ́n dáràn sí yín lọ́rùn ṣá ṣé ẹ wà wí àpè àwọn kọ́fọ́ yìí wọ́n ń jayé fàmílétè tutọ́ ṣé ẹ wà wí àpè àwọn kọ́fọ́ yìí wọ́n rí àwọn tí wọ́n dìbò fún yín bí ọ̀dẹ̀ wọ́n dẹ̀ fi àwọn aráàlú pọ̀ dẹ̀ ní wọ́n láti dìbò fún yín níjọ́ ò la fẹ́ bọ́nú orúwà báyìí kọ́fọ́ yìí gọ́fúnà Káyọ̀dé Fáyẹmí ń lọ lọ́nà ẹnìkan dẹ̀ wo mìíràn ó wò pé odidi gọ́fúnà ló ń bọ̀ yìí jẹ́ kí n yà fún wọn kó lọ́nà arákùnrin sí ìyà the next thing táwọn kọ́fọ́ ẹ̀ máa ṣe nígbà tí wọ́n bá lọ́nà wọ́n fọ́ gbogbo windscreen ẹ̀ dànù wọ́n yìnbọn mọ́ gbogbo mọ́tò ẹ̀ wọ́n bà gbogbo mọ́tò ẹ̀ jẹ́ ṣó yẹ kó rí bẹ́ẹ̀ nílùú tó lọ́ba tó níjó Yorùbá sí Yorùbá ni o kì í ṣe Fúlàní sí Yorùbá o kí ló wá dé ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ni ṣé tó rí bá ti wà nípò kádẹ́ máa fi tiwa náà tó kù lára èmi mọ̀ pé gọ́fúnà Káyọ̀dé Fáyẹmí lè má mọ̀ ń pa ẹ̀ ṣùgbọ́n mo fẹ́ wo tún tẹ́ máa pa sí nígbà tẹ́ ti gbọ́ yìí toró dá mi lójú pé ti gbọ́ fídíò yẹn ti go viral gan mo fẹ́ wo tún wo lẹ fẹ́ pa sí kí lẹ fẹ́ ṣe sí a mọ̀ pé festive period ó lè má jẹ́ kẹ́ ẹ lè sọ̀rọ̀ nísìnyí tọdún ti tọ́ yóò yá mo fẹ́ reaction yín ẹ wá ọlọ́pàá yẹn jáde tó ṣe irúṣẹ́ yẹn tó bá dẹ̀ jẹ́ pé àwọn ni wọ́n ṣe ẹ wá àwọn yẹn jáde justice must prevail kò yẹ kó máa rí bẹ́ẹ̀ gọ́fúnà kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá àwọn ẹni ni wọ́n dìbò fún yìí n tí mò ń sọ lè má yẹ yìí tẹ́ ẹ̀ wò mí fídíò yẹn rèé ẹ wò kẹ́ ẹ wá padà tó wá máa sọ̀rọ̀ mi lọ ó yẹ mò ń bọ̀. mo dẹ̀ sọ fún wọn mo ní àti kọjá wọn ọ̀rẹ́ tí mo dẹ̀ sọ fún wọn mo ní à ń lọ sọ́sùt ni o ó kọmíṣọ́nà wọn but àti kọjá wọn ọ̀rẹ́ tí èmi mo tún dúró fún wọn tó fi bá mi. gbẹ́gbẹ́ olè àìkọjá. èmi mo dúró fún wọn ká ní mi dúró fún wọn ni wọn lè bá mi. This is my car. This is my car. I just met the press and the convoy of Governor Fáyẹmí. Now, along Akure Oloko Road. We were going to Osu. Your
This is my car. This is my car. I just met the press and the convoy of Governor Fayemi. Now, along Akure Oloko Road. In fact, we were going to Osu to Shagam, and now we are in Akure Roadblock Junction. And Governor Fayemi's convoy just did all this to my car, and the governor was inside the car. Fayemi was inside the car himself. My governor, can you see this? Can you see this? Oh, Your Excellency, can you see this? Is this done? My Excellency, I don't know what to say. I am also Dapo too. I can see these ones. I work with my commissioner in Abuja. You can see what they did to my car. Look at my glasses. Can you see my glasses now? Can you see the way I was beaten? All these people, you can see the way you are beating. Can you see? We are going to Shagam and see how they did to me. See, I don't know what to do now. I don't know. See my car. See my car. See everything. See everything. Can you see? It was as if I was dreaming. It was as if I was dreaming. I didn't know what I was going to do. I don't know what I will do. You can see. You can see what I will do. No, mo fẹ́ sẹ́lẹ̀ sí wọn ni. Tó Gọ́fúnà Káyọ̀dé Fáyẹmí, itú tí àwọn ọmọ yín pa òun náà lẹ́rí tí ó ṣẹlẹ̀ yìí. Tó wá yà mí lẹ́nu ni pé arákùnrin yìí sọ pé gọ́fúnà wà nínú mọ́tò nígbà tí wọ́n pa ìtútàn pa yẹn fóun. Gọ́fúnà wa, ẹ rántí pé àwọn ẹni ni wọ́n dìbò fún yín. Ẹ rántí pé àwọn tí wọ́n dìbò fún yín rèé. Kò sì yẹ káwọn ọmọ yín máa ṣe wá bí ẹran. Káwa má sọ̀rọ̀. A fẹ́ rí action yín lẹ́sẹ̀kẹsẹ̀ adẹ̀fẹ́kẹ́ túbẹ̀ ṣe. Nǹkan méjì la fẹ́ látọwọ́ yín. Tó bá jẹ́ àwọn àparapọ̀ àwọn security men ni wọ́n ṣe ń tọ́ ṣe yẹn, a fẹ́ rí wọn sà. Ẹ bá wa kó wọn ká gbọ́ pé kó wọn kẹ́ a rí báyìí. Ẹlẹ́ẹ̀kejì ni pé arrest wọn kẹ́dẹ̀ sáàkì wọn. Ọ̀ kẹ́ fẹjọ́ wọn sùn iléeṣẹ́ ìbáṣọ ọlọ́pàá ìbàjẹ́ civil defence. Ẹlẹ́ẹ̀kẹta, bẹ́ẹ̀ máa ra mọ́tò tuntun ni o. Bẹ́ẹ̀ máa ní kí wọ́n gbé mọ́tò ọkùnrin ìlọ́kàn lọ bá tún ṣe pápátá ni o. Ẹ ṣèkan fún máa yìí inú ẹ̀ o. Torí pé ìfi ẹ̀tọ́ ọmọnìyàn dún ní tán ṣe yìí. Ọlọ́run ló yọ ẹ̀mí ẹ̀. Ẹ wo bí windscreen yẹn tí wọ́n yin ìbọn mọ́. Tí ìbọn yẹn bá píàsì windscreen yẹn lọ fọ́ orí ọkùnrin yẹn kọ́ apá gbé. A dẹ̀ pariwo Fúlàní gbogbo ìgbà. Ìtàwà gan Fúlàní ara wa pọ̀ tó. Àwa gan fúnra wa Fúlàní tá à ń ṣe fúnra wa tó lọ́tọ̀. Ká tó wá sọ pé àwọn Fúlàní apanirun tán dé lójijì lọ́sàn-án gan. Wọ́n lẹ́sàsì tán, ẹ́sàsì ti clear, wọ́n ti cancel. Àwọn èèyàn sì ń ṣe ẹ́sàsì lábẹ́lẹ̀, ẹja sòdodo fúnra wa. Pé mi bá lọ síbi iṣẹ́ láàárọ̀, ibi tí ń bá kọjá, ibi bíríìjì kan tí máa ń gbà kọjá, always máa rí wọn tó máa tò. Lóòótọ́ wọn kì í waṣọ ẹ́sàsì, àmọ́ bí ẹ́sàsì gangan náà ṣe múra. Irú t-shirt táwọn yẹn wọ̀, irú top táwọn yẹn wọ̀ làwọn náà black bẹ́ẹ̀ náà ni. Bẹ́sẹ̀ kọ́kọ́ SARS síta wọn, àwọn èèyàn akọ́ sí wọn akọ wọn àwọn kọ́ police. SARS kan náà kọ sára ó tán ìyàtọ̀ ẹ̀ nìyẹn. Definitely SARS kan ṣó yẹn náà ni wọ́n sì yí padà, ni wọ́n tún kó aṣọ sí wọn lọ́rùn padà tí wọ́n operate. Kí ni mò ń sọ ni pé à ń sọ gbà yẹn páwọn SARS wọn a máa mú àwọn èèyàn wá ní kí wọ́n lọ báńkì tọ́jú bá lẹ́ẹ̀ní káàṣì lọ́wọ́, wọ́n á ní kẹ́ lọ ATM gba owó fáwọn táwọn káwọn gbà á. Attribute àwọn SARS nìyẹn. But to my dismay àwọn kan náà sì ṣe bẹ́ẹ̀. Àwọn kan náà sì ṣe bẹ́ẹ̀.
tó máa mú bóyá rò kó jọ yahoo àbí kó jẹ́ yahoo fún ẹ̀ pọ̀ bá mu tán wá ní kó lọ gbowó fáwọn nínú account ẹlòmíà transfer direct náà ọlọ́pàá yẹn ṣé bọ́rọ̀ Adédoyin la sọ táwọn ọlọ́pàá ṣe dáadáa ní tó bá sọ àá sọ pé wọ́n ṣe dáadáa ṣùgbọ́n lẹ́yìn tó bá kú díẹ̀ kí àtò àsọ mọ́tò tá fi wọ̀nyí tán yẹn ó likely kò jẹ́ ọlọ́pàá ló ṣiṣẹ́ yẹn ó likely kò ọlọ́pàá ni president ni military tẹ̀lé ni ẹ̀yìn army tẹ̀lé gọ́nà ọlọ́pàá ni ó tẹ̀lé definitely ọlọ́pàá ló ṣiṣẹ́ yẹn láì ṣe Fúlàní wọ́n dẹ̀ ṣe wọ́n ṣe gbé kò yẹ kó rí bẹ́ẹ̀ o gọ́fúnà wa kò yẹ kó rí bẹ́ẹ̀ now àwọn SARS yìí sì operate arákùnrin kan ní tí wọ́n sọ pé kó lọ gba owó wá nínú àkáǹtì ẹ̀ wọ́n dẹ̀ ju owó gba owó yẹn ẹnìkan yọ fóònù ẹ̀ Àbújá ló ti ṣẹlẹ̀ ẹnìkan wá yọ fóònù wá rìkọ́dù ló sẹ̀ǹdẹ̀ sí mi bẹ́ẹ̀ kó rí bẹ́ẹ̀ ọ́ sin ọkùnrin yẹn déédéé tiẹ̀ báyìí àwọn wá dó lọ́pọ́sìtì ibi tó wà káyé bá máa fura sí wọn ó wá lọ withdraw owó yẹn tọ̀hún dẹ̀ gbé láti ibi tó ti lọ withdraw owó yẹn ó dẹ̀ gbé títí tó fi dọ́dọ̀ àwọn ọlọ́pàá tí ó fún lówó confam ló fún wọn ṣó yẹ kó rí bẹ́ẹ̀ nílùú tó lọ́ba tó níjòyè ẹ bá dẹ̀ wọ́n ọmọkùnrin yẹn wá bọ́ lọ́bọ̀ ó lè jẹ́ Yorùbá tó ń fèsì lọ́rùn yẹn náà nílùú tó lọ́ba tó níjòyè ẹ̀yin tẹ́ wá lọ òyìnbó ṣé bọ́lápàá ṣe yín nì kò lè yẹ yín tán mọ̀ sọ yìí ẹ wo fídíò yẹn náà mò ń bọ̀. That's the guy coming. He's crossing the road. He's on his way back from GT. He's on his way back from GT to hand the money to them. This is Nigerian police for you. This is Nigerian police for you. This is Nigerian police for you. I'm not surprised that someone make a comment against police. This is Nigerian police for you. Police for you. This is Nigerian police for you. No wonder I'm not surprised that someone make a comment against police. This is Nigerian police for you. Watch him. Watch as he hand over the. Watch him. Watch as he hand over the money to them. That's him giving them the money. That's him giving them the money. Watch him. Watch as he hand over the money to them. Watch him. That's him giving them the money. That's him giving them the money. That's him giving them the money. Oh my God. Nigerian police. Capture him giving them the money. Very well. Oh my God. Yeah. Give me a poster. àwa tá à ń sọ pé SARS ti tán kí ni ká pè ń ta wò yìí kí náà ń pè SARS ṣé SARS kọ́ yẹn ṣé lóòótọ́ ni wọ́n ń di SARS ọ̀dọ́
wọ́n ẹ̀ dísáìsì wọn láwọn SWAT àbí bóyá SWAT àbí kí náà pè èyí tí wọ́n sọ́dà tán ṣe rèé kò sáàbò kankan àfi kéèyàn máa bẹ̀rù kó máa rìn kó máa bẹ̀rù ṣé lè ló dùn wá nú Ọlọ́run aṣàánú ẹ wò ọ̀rọ̀ ìlú yìí ò ṣe é fi sẹ́nu kò ṣe é sọ fìtílà fìtíná bá kú Ọlọ́run Olódùmarè aṣàánú wa lẹ́ẹ̀kan sí mo kí gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ mi mo kí wa kú ọdún mo kí wa kú ìyèdún lágbára Ọlọ́run bá 2022 àdébáwá láyé láyé àti láyé dùnú a ní jẹni tán wá wọn sì ní gbé wa pa ẹ jẹ́ àjọ máa bẹ lọ́run fún olóyè Sunday Igboho àti gbogbo ẹ̀yin tẹ́ bá mọ̀ pé ẹ ní agbára kan láti lè yọ ọmọkùnrin yẹn kúrò ńbẹ̀ torí pé kó yọ kúrò ńbẹ̀ gangan ní solution ṣe rí ogun tá a jókòó sí studio tá à ń sọ yìí tòmí kò fẹ́ mú tó next line of action mo ti ń fi orí mi rò títí mo kàn jókòó lọ́dì 25th mo rò pé má yìí wà nínú ibi tó mà tún wà yìí Christmas má dé bá ń bẹ̀ pẹ̀lú gbariwo tá a pa pẹ̀lú gbẹnu tá a jà kò gbọ́dọ̀ jẹ ọdún bẹ́ẹ̀ kò gbọ́dọ̀ ṣe kinní kan ọkàn rí wa bí ipájá ló ń gbó wọ́n rí wa bí ajá ló ń gbó àwọn ẹni ẹlẹ́ni àìmọye rally táwọn èèyàn ṣe àìmọye risk tèmi náà take pẹ̀lú ẹ̀ náà Ọlọ́run má jẹ́ kọ́rọ̀ wa já sí pàbó àmọ́ mo nígbàgbọ́ nú kinní kan tí máa fi kó ọ̀rọ̀ ilẹ̀ nílẹ̀ lẹ́nìí Ọlọ́run ọbẹ̀ lẹ́dà ló sì ń dán Ìgbòho wò Ọlọ́run ló tì mọ́lé síbi tó wà Ọlọ́run tó sì tì mọ́lé mo mọ̀ pé jọ́kan àṣìlẹ̀ fúnra rẹ̀ ní tí mo fẹ́ fi parí ọ̀rọ̀ ìdí nìyẹn mo nígbàgbọ́ débẹ̀ wípé Ọlọ́run ló tì mọ́lé Ọlọ́run nìkan ló máa ṣe sílẹ̀ lágbára Ọlọ́run ọba àwa ń fàsìkò yìí bẹ̀ kó jọ kó tètè bá wa tú sílẹ̀ kó má jẹ́ kó pẹ́ oníyanṣẹ́ ọlọ́kàṣe o gbogbo ẹ̀yin tí ẹ bá wa wo program yìí gbogbo yín náà ni mo dúpẹ́ lọ́wọ́ ẹ jẹ́ ká pàdé lọ́la ní agbára Ọlọ́run láti tún mú Yorùbá Nation Now mẹ́wàá fún yín ó dàbọ̀. BGI TV yìí mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para àdànà kó kọjá mọ́rí nǹkan fèrè bàbá rere káwí parí BGI TV we are the pace setters. Bàbá Gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde. Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀ má yí kúò ń bẹ̀ má gbé kúò ń bẹ̀ máa jẹ̀gbádùn ẹ̀ lọ BGI TV Bàbá Gbàgede ìmọ̀ TV èdè ọ̀kìn ló dirí ẹwà fákòkò o bí ọ̀kìn bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀ ẹwà rẹ̀ àkàlẹ̀ àkà oko ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +234 70 38 22 61 60 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà 070 38 22 61 60 BGI TV Bàbá Gbàgede ìmọ̀ TV ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta. Bàbá Gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.